بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. أرقني أدلون أسي كاتك فوع نبي محمد صلى الله عليه وسلم iki atololohun ko ma logbere lori e ati gugu awon ara ile ati awon sahaba ti won ba lugba eyan mo ya mi alaponle mo to kiyin ni kiki kan to je pe ola nbe nbe ike nbe nbe be na ni ore aje eje tan o na lo tun wa nbe gege bi eko ti ajo n kora wa nipa ima tauhid ima solo loka èyí tó ṣe pàtàkì nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa nínú ọ̀rọ̀ ìgbésí ayé wa. A ti sọ fún wa pé àwọn àfa wa jazaahullah khaira kọ́lọ́mọ wa san ní ẹ̀sán rẹ̀ tí ó ṣe tíra tauhidul muyassar. Wọ́n fẹ́ pín tauhidu fún wa gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé nínú fọ́nrán tó lọ àti gbọ́ iye tó pín sí. Àfa wa mú wa ìpín yẹn pẹ̀lú àlàyé pẹ̀lú ẹ̀rí. Tauhidu alákọ̀ọ́kọ́ òun náà ni tauhidu rububiyya. Tauhidu rububiyya ẹ mẹ́jà gbàgbé ìpín mẹ́ta ni tauhidu rububiyya, tauhidu uluhiyya, tauhidu asma'i wa sifat. Ẹ̀rí tauhidu rububiyya إفراد الله سبحانه وتعالى بأفعاله. إفراد الله تعالى بأفعاله. إسي الله وبالك ولا لك سوسو نيبا وانسي تلو وبالك ولا نسي أيركو دابتكي الخلق didayan ise ni sise ariziki fun yan o se mimojuto igbesi aye eni to awon ede are idiyan to fi je pe afani ifradullahi azza wa jal bi afalihi ifradullah bil khalq ìsọlọ́hun ọba àlékè ọlá lọ́kàn so nípa dídá. Ìjẹ́ lómiì tún lè dáyàn bí kò gbọ́dọ̀ wáyé lọ́dọ̀ ẹni tí ó bá fẹ́ jẹ́ mómìnì tóòtọ́, lọ́dọ̀ ẹni tó jupájú sẹ́lẹ̀ fún Allahu subhanahu wa ta'ala ní tóòtọ́. Ó gbọ́dọ̀ sọlọ́hun ọba àlékè ọlá lọ́kàn so nípa dídá. Almin khaliqin ghayrullah sẹ́ni míì tún bẹ ní tó lè dá nǹkan yàtọ̀ sí ọba tó tó dá ìjẹ́ lómi mẹ́bí ẹyọ ọmọ ìyá mi kò sí ẹjẹ́ ká fi ibìkan wò ó. Àwọn tá a gbà yípòrí wọn pé láyé lónìí tí ẹ bá bè mí tí ẹ bá bì wọ òun náà ni ká sọ wípé àwọn òyìnbó torípa wò pé ìwà aláwọ̀ funfun torípa wò pé àwọn ní ànsẹ́lẹ̀ àwọn ní ànsẹ́lẹ̀ àwọn ní ànsẹ́lẹ̀ agbàkórí wọn pè àwọn nǹkan kan wá wà tó yẹ pé wọ́n fò pé àbáwọn náà tún lè ṣe irú nǹkan báyìí ẹ rí pé wọ́n ń pè nǹkan kan ní robot. Ǹjẹ́ báwo a ṣe rí bọ́lọ̀ ń ṣe dá wa àwọn èèyàn ǹjẹ́ bẹ́ẹ̀ ni robot rí ǹjẹ́ bẹ́ẹ̀ ló rí ṣé báwo a ṣe rìn ni robot ń ṣe rìn ni robot ṣe rìn nǹkan tó ní ọ̀dà ẹ̀yin èèyàn àfẹ́ kí àfẹ́ kí ẹ máa ṣe wàhálà mà ẹ bá fẹ́ dánú oúnjẹ tẹ bá fẹ́ ṣe gbogbo nǹkan àfẹ́ kí rọ́bọ̀tì ọmọ báyìí ṣe
se ba wa se ngba pa ba wa se nse se be ni robot yin si ma gba pa re so e robot yin ti ejo awe eyan so eleyi yo je ka gba ipe ta lagba fun eni to to leader to mo eyan da fatabarakallahu ahsan al khaliqin o ba to ye pe in to da bayi afi ke yan ma si gbigbangbon olohun latari be yan ma ya mi awon ta fi so olohun ba like ola lokan soso ninu awon ni bi se tolohun se ifradullahi subhanahu wa ta'ala bil khalq asolo lo kan so ni padida e de mi to da wo to agba ipo nikan na ni oba to da nkan bakana asi olohun ba like ola asi olohun ba like ola lokan soso fil mulk tani njoba tani je ba so pe oba ni nba lo le ba lori gbogbo nkan olohun lo le lo ni gbogbo nkan nigba eni ta pe ni oba tani oba lo ba lori gbogbo nigba to ku nigba ti eni to si waju re ku ohun de be elomi na awon ti awon si wo pe oyele kan o na ti ronu ko na oku ije se ri pe iyato ti nbe laarin eni tawon eyan so pe oba ba lori gbogbo nkan ati eni ti nje oba Allah subhanahu wa ta'ala te ri pe iyato nbe nbe fi farqun kabir e ri pe iyato nbe nbe latari be ayab solomon ba leke ola lokan soso nipa nje oba nipa ola eni ti nbe lowo e to le fun ni ti n fe ni to ba wu tabarakta ya dal judi wal fadli wal ula ta'alaita tu'ti ma tasha'u wa tamna gbigbangbon re olohun o oba ti n fun ni nkan ti n tore to lo mo bi lo mo reta en to ba fun yan omo idi to fi fun o si mo pe eni ti o wu lo fun latari be asolohun ba likola lokan soso nibe bakana asi olohun ba likola lokan soso fi tadbir bi tadbir on lo le yudabbiru kulli shay kayfa yasha lo le dari yo on lo le lo ni kagba lori nkan lo le dari baba se wu lo le se bo ba se wu olohun lo le se be eyan ma ya mi eri ninu apejuwe awon ise tolohun ba like ola nse to si je wipe a si olohun ba like ola lokan soso nbe ke ba so fun wa al khaliqu oni ndayan o si ndayan lo ni ko duro laarin seju kookan ta n sọrọ yi ọlọrun lọmọ yi ọmọ ti yan ti bi ni gbogbo aye bẹẹ naa si ni ọlọrun lọmọ yi eyan ti n ku warisku inu si ọlọrun ọba like ọla ta se lọkan soso nbẹ oun naa ni ariziki ta n yẹ ede larawa lo ta tun ni ariziki pe eyan fun yan lọrọ èèyàn ṣe ìjẹ ìmú fún yàn inú sí ọlọ́run ní tásán ọlọ́run ọba àlìkẹ́ lọ́kàn soso ń bẹ̀ wàl ìhìyà ẹni tó lè jẹ́ kéèyàn ọmọ ṣẹ̀mí ẹni tó lè jẹ́ kéèyàn ọmọ ṣẹ̀mí òun náà lọ́lọ́run ọba àlìkẹ́ ọlá ẹ̀wọ̀n nígbà tí náà mo rúgbù tí ó gba iṣẹ́ pèpè tọ́lọ́ ń gbélé anábìwá ibrahim alayhisalam tó gbélé lọ́wọ́ ẹni pé on challenge bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ní èèkàn náà bí wọ́n ṣe máa ń challenge ẹni tọ́lọ́run ọba àlékẹ́ àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan nígbà àwọn lásìkò wọn nínú àwọn èèyàn tọ́lọ́run wọn sí bó ti jẹ́ pé lásìkò tá a wà yìí náà gbogbo ẹ̀ ń bá gbéṣẹ́ dáwà náà lọ́wọ́ àfikọ́rọ́jú tó jẹ́ pé oríṣiríṣi challenges ìpèníníjà
tẹ́gùn náà la rí lọ́dọ̀ àwọn èèyàn ayé. Inú ń tẹ̀yàn fi lè ṣàṣeyọrí nínú iṣẹ́ pèpè àfi kó ní tẹ̀mọ́ra ń bẹ̀. Báwọn òjíṣẹ́ Ọlọ́run, báwọn ànábì Ọlọ́run aléyé musọ́lá àti wàsálà bí wọ́n ṣe ṣe kí ni ogun ẹ̀ṣẹ̀ṣẹ̀ farada tẹ́yàn fi láṣeyọrí. Ọlọ́run ọba Àlékí Ọlá òun nìkan ló lè máa mú yàn bẹ́ẹ̀. Yuhyi wa yumiit. Bí nǹkan ṣe ń sẹ̀mí, iṣẹ́ Ọlọ́run ni a sì gbọ́dọ̀ sí lọ́kàn ṣoṣo mẹ́. Wàlí ìmọ̀ọ́tàtù àní láàrin ìgbà tá à ń sọ̀rọ̀ yìí gan. Ọlọ́run lọ́mọ iye tí Ọlọ́run ọba Àlékí Ọlá ti fẹ̀mí sí là. Ọlọ́run lọ́mọ iye tó ti ọlẹ̀ tó ti wà nú obìn lásìkò. Ọlọ́run lọ́mọ iye ọmọ tí wọ́n ti wá bí jáde. Nígbà tó ń kálukú bá ń kú làyé ńkan. Nígbà tí bá ń kú làyé ńkan. Èèyàn ni o. Kódà àwọn tó jẹ́ kòkòrò ni o. Kódà igi. Ẹ̀gbọ́n wọn ni igi náà ó ti kú. Nígbà tí ọba ṣe ewé, ewé tó green. Ọkàdìpọ̀ rẹ̀ ọkàdìpọ̀ yẹ́lò. Lọ́ba ti pé gbogbo ẹ̀ gbogbo nǹkan. Gbogbo ewé orí ẹ̀ lọ́ba rí dànù. Lọ́ba ti pé wọ́n ń gé wọ́n fi ń dáná. Ọ̀nà igi ti kú. Bí a ṣe wá ń sẹ̀mí bí ó ṣe jẹ́ pé ntọ́lọ́run ti kọmọ́níkálukú wa náà pákó láyé ńjọ́kẹ́ yìí ìṣe Ọlọ́run ni a sì gbọ́dọ̀ sí Ọlọ́run ọba Àlékí Ọlá a gbọ́dọ̀ sí ní ọkàn ṣoṣo níbẹ̀. Wa inzalu lmatar nínú sí Ọlọ́run òun náà ni bó ṣe ń sọ òjò kalẹ̀. Inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu lghayth. Ọlọ́run ọba Àlékí Ọlá ìmọ̀ ọjọ́ gbende alkiyama ọ̀dọ́ rẹ̀ nìkan lọ wà. Kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ ṣe ìdáhùn rẹ̀ wípé mo mọ ọjọ́ tí ọjọ́ gbende alkiyama. Ẹ wo ó ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam nígbà tí wọ́n bílí ìrìngbà rẹ̀. Ǹjọ́ wọ́n wá sọ pé àyíṣẹ́ nkankan èmi tó sọ náà nígbà ìwọ́ tó bí mí gan. Ó lè mọ jù mí lọ, ọmọ jù mí lọ. Ju èmi tó wá ń bi léèrè lọ. Kì í sàpẹrẹ rẹ̀ lọ́sọ ni àpẹrẹ alkiyama pé talkiyama bá ti dé o nǹkan báyìí ọmọ ṣẹlẹ̀ o nǹkan báyìí ọmọ ṣẹlẹ̀ ebi lọ́sọ. Sọ́sọ yí pé ìjọba yìí alkiyama ò dé. Kò mọ́ Ọlọ́run ò fi sọ́dọ̀ rẹ̀. Wa yunazzilu lghayth. Ọlọ́run ọba Àlékí Ọlá bí ṣe ń rọ̀jò òun nìkan náà lọ. Bó ṣe ń rọ̀jò ẹ wo olúwa Nàìjíríà ẹ wo ìlú wa pàápàá jùlọ ẹ wo south west ẹ wo south east ẹ pé ebi north ọ̀hún dàbí ilẹ̀ pápá ni tó yẹ pé bí ìlú àwọn Lárúbáwá ṣe rí ń bẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ní lójúpọ̀ na rírọ̀ òjò a lè sọ pé òjò ń rọ̀ ní north Nàìjíríà ju ilẹ̀ Lárúbáwá lọ lágbègbè bíi Saudi Arabia nísìn tọ́jẹ́ wípé kódà òjò tí ó rọ̀ títí tí kún fún mi bí ìgbà tí ń fọ́n lọ́dọ̀ wa ní Nàìjíríà ni. Ẹ wá wò kọ̀ wá rí bákan náà ẹ wò orílẹ̀-èdè wa Nàìjíríà òjò wa rọ̀ ọ ń ṣàǹfààní fúnlẹ̀ wa. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ ìlú bó tiẹ̀ jẹ́ pé kò sí ìgbádùn ohun tí ń rọ̀ tí Ọlọ́run ọba Àlékí Ọlá ní kọ́ máa fún ilẹ̀ lọ́ra yẹn tí àìní àmójútó tí ò jẹ́ kí agbádùn rẹ̀. Ẹ rí i pé ẹ wo Ọlọ́run ọba Àlékí Ọlá ṣe rọ̀ bó ṣe wá ń rọ̀ náà ló ṣe yẹ ká gbà fọlọ́ pé àwa náà tóun ti bí ẹ̀ṣẹ̀ ṣe pọ̀ tó báyìí táànú Ọlọ́run ọba Àlékí Ọlá tó ń wá yí ipò wa. Bójò ṣe ń rọ̀ bí ò ṣe papọ̀ lórílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kan bó ṣe jẹ́ pé Nàìjíríà tá a sọ pé òjò ń rọ̀ dáadáa yìí gan ó lè máa rọ̀ ní inú ìlú kan tí ó sì jẹ́ pé kò ní kárí tí ò ní kárí. Àpẹjúwe rẹ̀ ìṣẹ̀lẹ̀ rẹ̀ gbogbo a náà la mọ̀ dáadáa. Ìjọ kan tí mò ń lọ lé láti bí ọjọ́ ojú ọrọ̀ nígbà tí ń fi débi wọ́n ń pè ibìkan ní gbàǹda
ojú bá bẹ̀rẹ̀ sí ní fán ló bá rọ̀ yìí tára mọ́tò ti kú ìgbà tí n tún fi súnmọ́lé mo bá dúró pé gbogbo ẹgbẹ́ ojú òde wọ́n ni ojú pa àwọ̀ àwọn ni àkọ́ ojú pé ojú tí kan bí yìí subhanallah bí se ìzálù mọ́tọ̀rù iṣẹ́ ọlọ́run ni tá a gbọ́dọ̀ ṣe ìfúrọ́dù rẹ̀ mbẹ́ wà ń bá tó ṣẹjà igi ń dìde wà yìí dá anzal na alẹ́ yalima tó mi bá ti wá tó bá ti rọ̀ lé lórí nǹkan tójò bá ti rọ̀ síbi kóríko ìtazẹ̀t wà rọ̀bẹ̀t wà ámbẹ̀tẹ̀t ilẹ̀ ó di gbọ̀gbọ̀gbọ̀ ni gbogbo ẹ̀ ó tutù ni àwọn ewé ó sì máa dìde ewé bá ti dìde tó ti ń yọ aláwọ̀ oríko aláwọ̀ gírínì subhanallah ilẹ̀ ọ̀hún ẹ̀ máa gbé nǹkan bẹ́ẹ̀ yóò sì máa yọ tó túmọ̀ sí pé òjò ń rọ̀ ọlọ́run ní dídìde tí ó jẹ́ pé oríṣiríṣi koríko igi ó ń dìde iṣẹ́ ọlọ́run ní àti bẹ́ẹ̀ lọ abẹ́lẹ́ ọ̀hún ọba alikeola kí o sì àlékún àgbọ́yé rẹ̀ fún wa kó sàlékún ìmọ̀nà rẹ̀ fún wa gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ yìí iná lọ jẹ́ pé nínú alukur'anu lè kẹ̀rí oná lọ jẹ́ pé ọlẹ́rìí níbẹ̀ èyí tá a mọ̀ mú wa nínú fọ́nrán tí ó tún tẹ̀lé subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.